O lọ school lẹ́nu ni. Àwọn àǹtí mi ti wó school mi tẹ́lẹ̀. Ta ló Àwọn àǹbọ̀dé ti wó school mi tẹ́lẹ̀. àwọn Ambode lówó square. Kí ló ṣẹlẹ̀ tó fi wo? Kò tí kankan. So wà lọ school báyìí. Àjà ń bẹ̀ o, wọ́n ti ṣe school mi. Wọ́n ti ṣe? Ta ló ṣe? Àwọn caterpillar ni kò tí kò wó school wa. Àwọn caterpillar ló bá wa ṣe. Caterpillar lọ fi wó school yín. Làwọn Ambode fi wó school yín. No. Ta ló wó school yín? Àǹbọ̀dé. Ambode ló wó school yín. Ó gbé mọ́tò wa wó school wa. Àwa ń kó gbogbo ẹrù wa máa lọ sílé ìkejì wa ni. Kí lẹ́yìn bá máa ṣe fún ìsìn? Àwa lọ́la a máa lọ bá jà. Kí ló sọ? Ọ̀la la máa lọ bá Lórí Àǹbọ̀dé jà. owó dúró bíbà ìwọ. Kí ló sọ? Ọ̀la la máa lọ bá jà. Ta lẹ fẹ́ lọ bá jà? Àǹbọ̀dé lọ́la. Àwọn wo ló máa bá yín lọ kojú ẹ̀? Àwọn gbogbo wa. Ẹ máa lọ bá jà. Tó máa dọ̀bálẹ̀. Ẹ máa fò lọ́ba ní àbí? Tá máa di tàbí àbí pẹ́pẹ́ báyìí. Léwu. Ambode ti gbé. Ambode ológo báyìí.